نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الكلام كلام الله وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار وبعد فالسلام عليكم ورحمة الله وبركاته ala ko fun Allah subhanahu wa ta'ala atawakiyati je fun annabi sallallahu alaihi wasallam amiru Allah subhanahu wa ta'ala ko waki annabi sallallahu alaihi wa alihi wasallam ko ki awarali annabi sallallahu alaihi wa alihi wasallam ko ki awon sahaba annabi sallallahu alaihi wasallam atibuba numa annabi sallallahu alaihi wasallam oninni ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù rabiu thani ọdún 1446 lẹ́yìn hijra nabi sallallahu alayhi wa alihi wasallam láti ìlú makka lọ sí madina tó ṣe déédéé ọjọ́ kọkànlélọ́gbọ̀n oṣù ẹlẹ́ẹ̀kẹwàá ọdún 2024 nínú ka gregorian pẹ̀lú yọ̀nda Allah subhanahu wa ta'ala dalẹ́kọ̀ọ́ tí wọ́n wáyé wọ́n ni dalẹ́kọ̀ọ́ nípa nawakidul islam àwọn nǹkan tí ó máa ń ba islam jẹ́ eléyìí ni etí a máa ń kọ́ wa àti nǹkan tá a máa ń sàlàyé fún wa nínú dalẹ́kọ̀ọ́ wa lálẹ́ ọjọ́ òní yawmul khamis ní ààyè táwà yí masjidul khairi aleri mosque nílé àwọn bàbá wa alhaji aleri kọlọ́bà lọ subhanahu wa ta'ala kọ́ wa foríjì wọn kó fọ́n kẹ́ wọn àti gbogbo okú musulmi àti gbogbo okú ẹni kọ̀ọ̀kan wa náà tí wọ́n ti jẹ́ pé àlọ́ subhanahu wa ta'ala tí wọ́n dẹ̀ kú ní islam àti tawhid tí wọ́n sẹ́bọ̀ pẹ̀lú àlọ́ subhanahu wa ta'ala wọ́n sì nǹkan míì lẹ́yìn Allah subhanahu wa ta'ala tí wọ́n lè ṣe ìgbàgbọ́ pẹ̀lú Allah subhanahu wa ta'ala àti àwọn ipò ìgbàgbọ́ mẹ́fẹ̀fà àti Allah subhanahu wa ta'ala kò bá foríjì wọn kó gbà wọn lẹ́rú kí ó ṣe wọn lọ́mọ àjẹ́nà aláàjẹ́ kan sọ́lọ́ wọn Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí àwa àti wọn ká pàdé nínú ọgbà àjẹ́nà yàwó máa láyà fa ìmọ̀lù wà lábánú ilẹ̀ àmì àtàwọ́hà bẹ̀ kọ́lbí sẹ́lẹ̀ pẹ̀lú yọ̀nda Allah subhanahu wa ta'ala a máa tẹ̀síwájú níbi tí a bá ìdánilẹ́kọ̀ọ́ dé lórí ọ̀rọ̀ nawakidul islam pàápàá jùlọ à ń kà fúnra wa àwọn ọ̀rọ̀ ìtẹ̀síwájú kan tó wáyé látọ̀dọ̀ àfáwà àgbà baqiyatu salaf salih ibn fawzan al-fawzan hafidhahullahu ta'ala wa ra'ah وأمد الله سبحانه وتعالى في صحته وعلمه وثبته الله سبحانه وتعالى حتى الممات وختم الله له بالحسنى أبي الله سبحانه وتعالى كبا وما جوا
ta se fun afawa agbaye ati gbogbo awon ulama usunna awon afa sunna fi arja'il alam kafiru agbalaye alaaje kan solo ba lo subhanahu wa ta'ala awon ro ti siwaju kan be ti won mo wa yenu ti ra won to pe ni durusun fi sharhi nawaqid al-islam durusun fi sharhi nawaqid al-islam awon eko nipa alaye awon kan ti o ba islam je tabalo si oji owe 25 ninu tirai awa ti abalanfani tirai so eleyi ti darul imam ahmad tun wa te at-tab'atu at-tasi'a tab'a elekesan so tabalanfani so ka lo si oji owe ti mo daruko yi page 25 so lẹ́yìn gbà tí wọ́n bá mú àwọn usulu anwa'i ridda àwọn ìpínlẹ̀ àwọn nǹkan tó mọ́ mú yàn jáde kó lẹ́sìn islam tó mú àwọn nǹkan yẹn wá àdẹ̀tí sàlàyé àwọn nǹkan yẹn níjẹjọ wípé àwọn nǹkan mẹ́rin àwọn náà ni ìpínlẹ̀ gbogbo nǹkan tó mọ́ mú yàn jáde kó lẹ́sìn islam gbogbo nǹkan tó mọ́ ba islam jẹ́ orí ìpínlẹ̀ mẹ́rin náà làwọn nǹkan yẹn dúró lé lórí alákọ̀ọ́kọ́ òun náà ni al-qawl قول الكفر والشرك كي اما صريبا ابي اورا كفر ومن صار ديك فري ومن با اسلام جي تي اما جي ام باك الان كيجي هنا دي الاعتقاد اعتقاد الكفر والشرك كي الله دي سوكا كفري ادي سوكا تو تاكو يغبغبو اري تو كي مسلمين ني تي با تي لينو اوا دي سوكا يي ابي الله دي سوكا يبو o ma jade kun lesi sila ti gbogbo awon je mu yewa pe wal fa'il fa'ilul kufri washirk ima sise ebo ati ima sise kefiri o ma yo yan jade kun lesi sila elekeri ona ni ashakku ashak ke a ma se meji nipa awon nkan to ye ki en se kini to ye ki en ni amadaju le lori ninu oro gbagbo àwọn nǹkan tó yẹ kí èèyàn nímọ̀ nípa rẹ̀ lámọ̀dájú nínú ọ̀rọ̀ gbàgbọ́ tí ò gbọ́dọ̀ ṣe méjì nípa rẹ̀ kí èèyàn máa ṣe méjì nípa rú àwọn àlámọ̀rí bẹ́ẹ̀ máa yọ jáde kún lẹ́sìn islam hadhihi usulu anwa'i ridda al-arba'a eléyìí ni àwọn ìpínlẹ̀ àwọn ìran nǹkan tó máa ń yọ jáde kún lẹ́sìn islam àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin òun náà ni àwọn ìpínlẹ̀ nǹkan tó máa ń yọ jáde kún lẹ́sìn islam ẹ lè rí nǹkan kan kó yọ jáde kúrò lẹ́sìn islam àfi kí nǹkan yẹn kó bọ́ sí inú ìkan nínú àwọn ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin àfi kó bọ́ sí inú ìkan nínú àwọn ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin àwọn ìpìlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó máa ń yọ jáde kúrò lẹ́sìn islam so àti wá kó àwọn ẹ̀rí wá lórí àwọn nǹkan yẹn so pàápàá jùlọ ar-riddatu bil-qawl ìjáde kúrò lẹ́sìn islam pẹ̀lú ọ̀rọ̀ àwọn ẹ̀rí tó fi rinlẹ̀ wípé èèyàn lè jáde kúrò lẹ́sìn islam pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan tó bá jáde lẹ́nu yẹn tí àwọn ọ̀rọ̀ yẹn bá jẹ́ ọ̀rọ̀ kẹfẹ́rí èèyàn máa jáde kúrò lẹ́sìn islam tí àwọn ọ̀rọ̀ yẹn bá jẹ́ ọ̀rọ̀ ẹbọ èèyàn máa jáde kúrò lẹ́sìn islam àwọn ọ̀rọ̀ tó ń túmọ̀ sí ìdá nǹkan papọ̀ mọ́ àlọ́ subhanahu wa ta'ala níbi tó yẹ ká ti ṣe àlọ́ subhanahu wa ta'ala lọ́kan tí ẹ bá sọ àwọn ọ̀rọ̀ ìdá ẹbọ ìdá nǹkan papọ̀ máa lọ subhanahu wa ta'ala tí ẹ bá sọrọ àwọn ọ̀rọ̀ yẹn ó máa yọ jáde kúrò lẹ́sìn islam tó bá ṣe ní ọ̀rọ̀ iman àwọn ọ̀rọ̀ kan bẹ tó yẹ pé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ gbàgbọ́ ni bẹ́ẹ̀ náà la ní àwọn ọ̀rọ̀ kúfọ̀ àwọn ọ̀rọ̀ tó yẹ pé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó tako ìgbàgbọ́ ni bákan náà ní àwọn ọ̀rọ̀ kan tó ń pè ní ọ̀rọ̀ at-tawhid ọ̀rọ̀ ìmú ọlọ́run ọba lọ́kan ṣoṣo ìsìn ọlọ́run ọba nìkan ṣoṣo ìfi ìjọsìn rinlẹ̀ fún àlọ́ subhanahu wa ta'ala nìkan ṣoṣo àwọn ọ̀rọ̀ kan bẹ tí ó túmọ̀ sí àwọn nǹkan yẹn bẹ́ẹ̀ la ní ọ̀rọ̀ shirk ọ̀rọ̀ ẹbọ so èèyàn máa ń jáde kúrò lẹ́sìn islam bihadhihi al-aqwal pẹ̀lú àwọn ọ̀rọ̀ yìí èèyàn máa ń jáde kúrò lẹ́sìn islam òun náà ń pè ní ar-riddatu bil-qawl
ìjáde kúrò ẹ̀sìn islam pẹ̀lú ọ̀rọ̀ àti wá kó àwọn ẹ̀ríwá lórí yẹn sọ̀bá wá sọ pé wà fi hádá rọ́dún alámùrjí àti láàṣọ alẹ́dí na yakò lóhun láyar tàjú man kọ́wàlá kalamal kufri hatta ya àtàkìdà bẹ kọlbihi ma kọ́wàláhu bí lisani àwọn ma kọ́wàláhu lisani wani wà fi hádá wọ́n ni ó ń bẹ nínú àwọn ẹ̀ríta kówá lórí pé èyàn lè jáde kó ní ẹ̀sìn islam Allah subhanahu wa ta'ala dẹ̀ pé àwọn èèyàn kan ní kéfìrí Allah subhanahu wa ta'ala ó kà fọ́rọ̀ àwọn èèyàn kan ó pè wọ́n ní kéfìrí wípé wọ́n ti jáde kó ní ẹ̀sìn islam lẹ́yìn ìgbà tí wọ́n ní ímánì tẹ́lẹ̀ síwájú kan tó sọ̀rọ̀ yẹn wọ́n wà lórí islam síwájú kan tó sọ àwọn ọ̀rọ̀ yẹn wà lórí iman lórí ìgbàgbọ́ lórí islam ṣùgbọ́n lẹ́yìn ìgbà tán sọ̀rọ̀ yẹn kafarahum Allah subhanahu wa ta'ala so Allah subhanahu wa ta'ala ó pè wọ́n ní kéfìrí Allah subhanahu wa ta'ala ó yọ wọ́n jáde kúrò ní ẹ̀sìn islam pẹ̀lú àwọn ọ̀rọ̀ yẹn na'am wọ́n wá ní wa fi hádá nínú àwọn ẹ̀rí tá a kó wa yìí raddun ala murji'ati al-'asr ìfèsì àti ìdáọ̀rọ̀ padà sí ẹnu àwọn mùrùjí àtúlẹ̀ àṣírí ìdáọ̀rọ̀ padà sí wọn lẹ́nu oúnjẹ nínú àwọn àyà rọ́dù so bàbá gbà yí pé àwọn àyà tó aka yẹn rọ́dù ni àwọn àyà yẹn jẹ́ rọ́dù làwọn àyà yẹn jẹ́ ló fi jẹ́ pé àwọn ọ̀rọ̀ kan bẹ tí wọ́n máa ń lọ ní sáhà tó máa ń lọ ní àwọn pápá dáwà láwùjọ wa àwọn ọ̀rọ̀ yẹn sì ní àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé ó máa ń bá yẹn rújẹ ni so kéèyàn rí iṣẹ́ rọ́dù fẹ́ni kí n sọ ìsọkúsọ nínú ẹ̀sìn kéèyàn rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ò da gẹ́gẹ́ bí pé a nǹkan ìdọ̀tí ni táwọn kí n ṣe kí ni àwọn ń ṣe nínú dáwà tiwa ẹ lè gbọ́ nínú dáwà tiwa so kéèyàn máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tí ò da ni Allah subhanahu wa ta'ala yarudu ala al-kafara wa ala al-mushrikeen wa ala al-mulhideen وعلى غير واحد من المخالفين الله سبحانه وتعالى اما في صفه كفري اما شرد فهو كفري الله سبحانه وتعالى اما شرد فهو لب الله سبحانه وتعالى اما شرد فهو بدع الله سبحانه وتعالى اما شرد فهو لش والقران مليء بالردود قران يكون ففو فو الردود kódà ìsìlúgbù tí allah subhanahu wa ta'ala máa ń sábà lò náà alqur'an òun náà ni kí allah subhanahu wa ta'ala yóò ṣe hikaya ọ̀rọ̀ tó bá fẹ́ ṣe rọ́dù ní lórí allah subhanahu wa ta'ala ṣe hikaya ọ̀rọ̀ yẹn pé àwọn kan sọ báyìí àwọn kan sọ báyìí ọlọ́run wà fún wa ní rọ́dù wà hádà ìsìlúgbù balíghì fi rọ́dù ìsìlúgbù tó bá balíghì nìyẹn tó dógun gbójì lọ níbi ìṣe rọ́dù so bàbá sọ wípé àwọn ẹ̀rí ta kó wá yọ́rọ́dù wà nínú ẹ̀ ṣùgbọ́n tó ẹ́ pa àwọn àfáà sunna yọ́rọ́dù kódà àwọn àfáà sunna kọ tíra rẹpẹtẹ tọ́pẹ ní tíra rọ́dù báwo wá léyìn kan tó yẹ pé yàdáì sàlàfí yàtàwà sunna yàtàna zahumina rọ́dù ẹni kan tó ń pàkì mara pé òun ṣe sàlàfí yà òun ṣe rọ́dù yóò máa wá fọrẹ máa kó bí rọ́dù yóò sọ pé àwọn ìṣe rọ́dù tiwa ẹ̀ lè gbọ́ ẹ̀ nínú lẹ́kṣọ̀ tiwa àwọn òsì fún yẹn kankan فهذا فيه ما فيه هذا الكلام فيه ما فيه او راي او غاتيو داوان نو او يوما ياورا يشرد يوما ياوما بي اني بي انكا بروكو كان تيو دا تاي بيني تو با ما تي شي نو داوا تيو غبدو ما شي كيني تيو غبدو ما جوكوتي ايه àwọn tó bá dẹ̀ ń ṣe nǹkan yẹn ni tó yẹ pé iṣẹ́ kan làwọn náà ń ṣe nú ẹ̀sìn tó ṣe kíni tó pàtàkì yóò máa yàwòrán àwọn ẹni ẹbí ẹni pé wọn mọ tí wọn ṣe bí aláìmọ tó kàn aláìtó aláìmọ nǹkan tó kàn bó ṣe máa rí nìyẹn ṣé ìwà yìí sí bó ṣe máa rí nìyẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra tí àwọn àáfàá kọ gan tí wọn kọ lórúkọ rọ́dù gan rọ́dù làwọn tíra yẹn gan min hajji sunnati nabawiyya se gbe ti ara rọ́dù ni wọ́n fi ṣe rọ́dù fáwọn ṣíà ni ẹ́ wọ́n àdẹ̀pẹ́ lórúkọ rọ́dù
àtàwọn ń bẹ tíra bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ lọ tọ́pá àwọn tíra yẹn wọ́n fi ṣe rọ́dù fún àwọn tó ń sọ sọ́kúsọ́kan sí kejì ni wọ́n fi hádà rọ́dù aláàmùrùjí àti láàṣẹ wọ́n ló ń bẹ nínú àwọn ẹ̀ríta kọ́wá rọ́dù ìfèsì fún àwọn mùrùjí àti láàṣẹ àwọn mùrùjí ayé òde òní àwọn mùrùjí ayé òde òní bàbá máa ṣàlàyé fún wa àwọn ohun náà ń pè ní mùrùjí àtúlẹ̀ àṣírí àwọn mùrùjí ayé òde òní àwọn mùrùjí ní oníbídà ni wọn àwọn náà máa ń sọ pé láyà dúró máa ìmáni dámbò láyà dúró máa ìmáni dámbò kàmáàlà táǹfààyù máa kófìrí tọ́ọ̀á wọn ní tẹ́yà bá ti ní iman tẹ́yà bá ti nígbàgbọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́yà bá wù kí èèyàn ṣe kòlè ṣe kíni kòlè kó nira kankan báyà kò dẹ̀ lè kó bá gbàgbọ́ yẹn ẹni tó bá ti nígbàgbọ́ tó bá dẹ́ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tó dá yẹn kò lè kó bá gbàgbọ́ rẹ̀ kò sì lè ní orípa kankan lórí ìgbàgbọ́ rẹ̀ ẹgẹ́ bó ṣe jẹ́ sí wípé ìtẹ̀lásí Allah subhanahu wa ta'ala lọ́dọ̀ ẹni tí bá ń ṣe kúfúrù kò lè ṣe láǹfààní kankan kò wúlò ẹni tí bá ń ṣe kẹfẹ̀rí tí wá ń kírun tí ń gbáwẹ̀ ń ṣe dáadáa sóbì ń ṣe ìyọ̀zàká ń ṣe sàárà gbogbo àwọn dáadáa tó bá wùkú máa ṣe tó bá ti ń ṣe kúfúrù gbogbo dáadáa ò lè ṣe láǹfààní wọn ní bẹ́ẹ̀ lẹ́nu tó bá ti ní iman gbogbo ẹ̀sẹ̀ tí bá ti ń ṣe kò lè kó nira kankan bá àwọn tó ń sọ irú nǹkan yẹn làwọn mùrjíà àwọn mùrjíà kan wá ń bẹ tó yẹ pé àwọn almùrjíà tó kò dáama àwọn mùrjíà tó ti lọ́ ti pẹ́ làwọn ẹni yẹn ìròrí tí wọ́n lélẹ̀ àwọn mùrjíà kan náà tó wá dé tó yẹ pé ìlànà yẹn náà làwọn náà gbé wá ṣùgbọ́n wọ́n gbé wá pẹ̀lú aṣọ tuntun aṣọ ìgbàlódé sọ àwọn náà ń pè ní mùrjíà tó lè àṣírí sọ wọ́n ní àwọn ẹ̀ríta kó wá ìrọ́dì ló jẹ́ fún àwọn mùrjíà tó lè àṣírí alẹ́dìínà yakolo àwọn tí wọ́n ń sọ wípé tí wọ́n fẹ́ fún wọn fẹ́ fún wa wọ́n fẹ́ ṣe hikaya ọ̀rọ̀ àwọn mùrjíà tó lè àṣírí fún wa gbogbo ẹnikẹ́ni tí a bá ti wá gbọ́rọ̀ yìí lẹ́nu rẹ̀ ẹ mọ̀ wípé húwá mi mùrjíà tó lè àṣírí húwá mi mùrjíà tó lè àṣírí tí wọ́n wà nínú àwọn mùrjíà ìgbàlódé ayé òde òní kí lọ́rọ̀ wọn wọn ni láyọ̀rọ̀ tájú mọ̀ nǹkan kàlámà kúfùrù láyọ̀rọ̀ tájú mọ̀ nǹkan kàlámà kúfùrù wọn ni gbogbo ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ kúfùrù lẹ́nu kò lè jáde kú lẹ́sẹ̀ sílá hátà yàtẹ́ kìdàbí pálíhì máa kọ́lá húlì sàánú wọn ni ó dìgbà tó bá tó ládì sọ́kàn nínú ọkàn rẹ̀ in tí ó ń fẹnu ẹ̀ sọ yẹn ó dìgbà tó bá tó dì sọ́kàn tontori ẹ tẹyìn bá sọrọ kúfúrú tẹ bá sọ pé ẹni yìí pẹlú ọrọ tó sọ ẹ ti di kẹfẹrí mo ní àá láti kàfírùhù hátà tàtàyà kanú anáhù ẹ̀ẹ́tàkọ̀dà dalik ẹ gbọdọ pé ní kẹfẹrí títí tẹ fi ṣe kíni tí ó fi dá yín lójú pé n tó sọ lẹnu yẹn ó dì í sọkàn bẹ sọlọdọ tiwọn ìsọrọ kẹfẹrí àbí sọrọ ẹbọ kò lè sọ yẹn di kẹfẹrí àfìgbà tẹyìn bá ní àdì sọkàn sọ àwọn gbà yín pé alkufru yakunu bil i'tiqadi faqat won ba pe ije keferi ide keferi pelu adi sokan nikan ni a fi le di keferi la yasirul muslimu kafiran bi mujarrad al qawli aw al fi'l hatta ya'taqid dhalik bi qalbi so won ba pe muslimi o le di keferi pelu oro to ka so lenu abi ise to se o di igba to ba to ladi sokan in to so yen to ba to di sokan to ba to gba ni okan re be àbọ̀bá tó ń ṣe níṣẹ́ tí wọ́n sì máa ń pé àdìsọ́kàn yẹn ni kò sẹ́ni tó lè mọ́ so nítorí ẹ̀wọ̀n aṣọ pé ẹni tí a bá gbọ́n tó sọ̀rọ̀ ẹ bọ́ o ẹ gbọ́dọ̀ tí ì pé ní kẹfẹ̀rí àfi ìgbà tó bá da yín lójú pé ó dìsọ́kàn nígbà tí ò rẹ̀ sí da yín lójú pé ó sì dìsọ́kàn yẹn mùsùlùmí náà ni ó sì máa jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ kẹfẹ̀rí tí ń sọ lẹ́nu yẹn pẹ̀lú iṣẹ́ kẹfẹ̀rí tí ń ṣe mùsùlùmí náà ni ó sì máa jẹ́ sí lọ́dọ̀ wọn ẹni tó bá sọ àwọn iṣẹ́ kúfúrù kan wọn ní pé ní kẹfẹ̀rí ẹni tó bá sọ àwọn ọ̀rọ̀ kúfúrù wọn ní pè ní kẹfẹ̀rí àfìgbà tẹ́ni ẹ bá tó ṣe kí ni tó bá tó sọ pé òun di nǹkan yẹn sọ́kàn òun gbà á nínú àdì sọ́kàn òun bẹ́ẹ̀ àkọ́rọ̀kùnrin lọ so clear irú àwọn ọ̀rọ̀ yìí náà wọ́n fi ń ti sọ́dọ̀ àfáwọn àgbà alalbani rahima allahu ta'ala walalbani yubari umin hadha alqawl bara'at adh-dhi'bi min dami bin ya'qub
wọ́n ma ń fi ọ̀rọ̀ yìí ti sọ́dọ̀ kí ni àfáwà àgbà alalibani yíkí alalibani rahimu allahu ta'ala wọn àgbà pé yẹ lè dìkẹ̀ fèrí pẹ̀lú ọ̀rọ̀ hatta ya i'taqida bil qalbi ma talaffadha bihi lisanuhu. Wọ́n ní àfáwà alalibani rahimu allahu ta'ala wọ́n ni wọ́n gbà yí pé èèyàn lè dìkẹ̀ fèrí pẹ̀lú ọ̀rọ̀ tí èèyàn bá sọ lẹ́nu ó dìgbà tí èèyàn bá tó dì í sọ́kàn bẹ́ẹ̀. Sheikh Albani ò dẹ̀ sí lórí ìwòye. Wọ́n ní Sheikh Albani gbà pé èèyàn lè dìkẹ̀ fèrí pẹ̀lú iṣẹ́ tí èèyàn bá ṣe àfìgbà tó bá tó dàdí sọ́kàn. Kódà àwọn aláṣejù kan wọ́n kọ àwọn tíra kan tí wọ́n fi tako Sheikh Albani lórí irú nǹkan yẹn. Nínú irú tíra tó kọ lórí ẹ̀ òun náà ni kí ni o zahiratul irja tíra kan bẹ tán pè ní zahiratul irja ẹni tó kọ tíra yẹn aláṣejù ni safarul hawali òun ló kọ tíra yẹn zahiratul irja nínú tíra yẹn òun fi ìrùrí yẹn ó fi ń tì sí ọ̀dọ̀ àwọn àfáà sunna nígbà àwọn àbá sọ́nà ìròrí wọn ni wípé èèyàn lè dìkẹ̀ fẹ̀rí pẹ̀lú ọ̀rọ̀ àbí iṣẹ́ ó dìgbà tó bá tó dàdí sọ́kàn rẹ̀. Àwọn àfá sọ́nà dẹ̀ ni wọ́n má kúrò bí nǹkan tó fi ń kàn wọ́n yẹn ní tó fi ń ti sọ́dọ̀ wọ́n yẹn wọ́n má kúrò ńbẹ̀ mo rò pé clear mi. So àwọn tí wọ́n rí bẹ́ẹ̀ yẹn nínú àwọn alikhwan muslimu tí wọ́n nírò àwọn ìròrí yẹn wọ́n pọ̀ gan wípé àwọn àfá sọ́nà ìròrí wọn ni pé àwọn àfá sọ́nà wọ́n gbà wípé èèyàn lè dìkẹ̀ fèrí pẹ̀lú ọ̀rọ̀ àbí pẹ̀lú iṣẹ́ ó dìgbà tó bá tó dàdí sọ́kàn nǹkan yìí tí wọ́n dẹ́kun káwọn tíra lórí irú àwọn nǹkan yìí ó yẹ àbí. Bó ṣe jẹ́ pé àwọn kan náà ní nínú àwọn àdìyáwò sunna àwọn tó ń gbà kẹwàrà sunna táwọn náà kọ tíra láti ṣe kíni láti tako alghuluw fi takfir tí wọ́n pè ní fitnatu takfir sahihatu nadhir àti bẹ́ẹ̀ lọ àwọn nǹkan kí n kàlà wọn náà kó sínú tíra yẹn ìròrí mùrjíà làwọn náà kó sínú tíra yẹn tòótọ́ ìròrí mùrjíà làwọn náà kó sínú tíra yẹn torí pé wọ́n fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ tako ìròrí takfir ìròrí àwọn khawarij wọ́n wá qabala bid'a bi bid'a qabalu bid'atan bi bid'ati wọ́n fi bid'a kan wọ́n fi ṣe kí ni wọ́n fi tako bid'a mi wọ́n máa asọ́ọ̀bù wọ́n á ṣe kí ni wọ́n gbá wọ́n á dẹ̀ bọ́ sójú ẹ̀ pẹ̀lú kẹta ń ṣe torí pé ọ̀rọ̀ du bídà tán di bídà àti wọ́n fi bídà àwọn fi ń tako bídà ni so ó dẹ̀ ti pẹ́ tí àwọn mùrùjí àtọ́ ti máa ń tako àwọn khawarij wọ́n ṣa fún wọn gẹ́ bẹ́ẹ̀ làwọn khawarij náà máa tako àwọn mùrùjí à so dẹ́ bá rèèyàn tó ń tako khawarij ẹ̀mí tí ìdúnú ìròrí wo ló fi ń tako oníkẹ́wò ṣé ìròrí sunna ló fi ń tako ìròrí àwọn khawarij ní àbí ìròrí mùrjíà tó bá kanáà tẹ bá rèèyàn tó ń tako ìrìjà ẹ̀mí tí ìdúnú ẹwọ ìròrí wo ló fi ń tako ìrìjà ṣé ìròrí sunna ló fi ń tako ìrìjà ní àbí ìròrí khawarij tó clear mi tó àwọn nǹkan wọ̀nyí àwọn nǹkan ta ni láti mọ ni tó àwọn mùrjíà tó làásì àwọn ẹni wọn sọ pé láyàr tájú man kọ́lá kàlámà kúfrì wọ́n ní kò lè dí kẹfẹ́rí ẹni tó bá ń sọ̀rọ̀ kẹfẹ́rí lẹ́nu irú ẹni bẹ́ẹ̀ ò lè dí kẹfẹ́rí hatta ya i'taqida bi qalbihi hatta ya i'taqida bi qalbihi ma qalahu lisanuhu ó dìgbà tó bá tó dàdí sọ́kàn nínú ọkàn rẹ̀ ní ti àwọn rẹ̀ ń sọ jáde yẹn nǹkan tó ń fa àwọn rẹ̀ gbé jáde yẹn ó dìgbà tó bá tó di sọ́kàn. Wa kadhalika alladhi yad'u ghayra Allah wọ́n ní bẹ́ẹ̀ náà lẹni tí ń pe nǹkan míì lẹ́yìn Allah subhanahu wa ta'ala gbogbo tó bá wù kó máa pè lẹ́yìn Allah subhanahu wa ta'ala bó bá ṣe wù kí nǹkan yẹn tóbi tó inda Allah subhanahu wa ta'ala wa inda dhannik bí nǹkan yẹn bá yẹ tóbi tó lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala àbí kí n sọ pé awo inda dhannik àbí bó bá ṣe tó nínú èròǹgbà tiẹ̀ ó gbọ́dọ̀ pé nǹkan míì lẹ́yìn Allah subhanahu wa ta'ala gbogbo ẹnikẹ́ni tí bá ń pè nǹkan míì lẹ́yìn Allah wàkàdáníkà lẹ́dí yẹ́dìrì ọ̀gáyọ̀rọ̀ lọ ẹ rí pé òun náà ọ̀rọ̀ ní sọ àbí òun náà jáde nínú islam pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ alẹ́dí yẹ́dìrì ọ̀gáyọ̀rọ̀ lọ ẹni tí ń pè nǹkan míì lẹ́yìn Allah subhanahu wa ta'ala ọ̀rọ̀ tí ń sọ yẹn ọ̀rọ̀ ẹ bọ́ ni
tori pon pon kan mi leyin Allah subhanahu wa ta'ala wa yastaghithu bi ghairi Allah o de n wa igbala lo sodo nkan mi yato fun Allah subhanahu wa ta'ala awon ton de ri be lawujo wa kuthur won po gan gbogbo awujo ti tasawufu ba se kini to ba ti tamakkana ti tasawufu ba se fe serile awon zawahiru yi e ma ri nura awujo be ظواهر دعوة غير الله سبحانه وتعالى والاستغاثة بغير الله سبحانه وتعالى كما يقول كامل يا الله سبحانه وتعالى من الأولياء والصالحين والمقبولين والغائبين كما يقول ولي الله بالله سبحانه وتعالى كما يقول أني الله بالله سبحانه وتعالى والأنبياء كما قال النبي الله سبحانه وتعالى والشيوخ كما قال فان الله والشيوخ كما قال المقبورون او تو وانو ساري والغائبون او تو سي بيلوا كما قال الله سبحانه وتعالى الي باي بولا وجو اون سوفيا ويتقربون بذلك الى الله سبحانه وتعالى وعد ما في كان يسمى الله سبحانه وتعالى ويدعون ان هذه الاشياء قربة وتقرب وعبادة يتعبدون بها الله سبحانه وتعالى وعد ما باويبي هو وان كان يا في يسمى الله سبحانه وتعالى awon fin sin Allah subhanahu wa ta'ala so ele bayi ni isebo pelu Allah subhanahu wa ta'ala fa yaqulu li ahadi al amwat yura ni be o ma wa so fun ikan na awon oku pe ya fulan aghithni ya fulan aghithni ire lagbaja gba mi o won se be fun Ibrahim ibn Yas won se be fun ahadu tijadi won se be fun afa abulala lofa won se be fun awon afan la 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 nile ina abi won a daruko awon afan yen won a de so pe aghithni dami ati mama orin kan wa to gbajumo lodo won dada to so pe ya sheikh ibrahim ghawthun lil wara ghithni bi ghaythika fal munatan fil kara iru awon kan yi ya sheikh عبد القادر يا شيخ عبد القادر الجيلاني أغثني يا شيخ عبد القادر الجيلاني أغثني مدد أكبر شيخ عبد القادر الجيلاني بامي مكبر شيخ عبد القادر الجيلاني باميو باميو يرى إبراهيم الياس باميو ira ahmed tijani bamiu elomin won to ba kose oruko eni to ma pariwo ona ni niyas abi to ba kose bayi niyas to ba sin bayi niyas abi tin kan ba sele si lodiji niyas inna lillahi wa inna ilayhi raji'un ya fulan anqidhni ira lagbaja yomi kunu wala bami yunadi al-mauta wal-maqburin yoma pe awon oku yoma pa awon to wa nu sare aw yunadi shayatina wal-jinna abi ko ma pe awon isu ninu awon al-jannu abi ko ma pa awon al-jannu ko ma pa awon isu ko ma pa awon al-jannu aw yunadi al-ghaibin wa yastanjidu bihim abi ko ma pe awon alaisi awon ti o si pelu wa koda kan be laye sugbon wa sin bi to wa òun wà lọrin ṣéèkù rẹ̀ mọ́ wà lẹ́kọ̀ọ́ àbọ̀ òun wà lẹ́kọ̀ọ́ ṣéèkù rẹ̀ wà lọrin yóò sì máa pè wọ́n òun wà lọrin ṣéèkù rẹ̀ ṣe kíni ọ wà lọ́fà yóò sì máa pè wọ́n nàìjíríà irú ilé báyìí ẹbọ ni àwọn united al-ghaibin wà yastanjidu bihim yóò sì máa wáyé gbàlà lọ́dọ̀ wọn إذا دعا غير الله واستغاث بغير الله من الأموات والغائبين فإنه يكفر بذلك تي ما في لي بين كان مي لا الله سبحانه وتعالى
abeyan wa igbala lodo nkan mi yato fun Allah subhanahu wa ta'ala lodo awon oku ni abawon ti o si pelu yan fa innahu yakfur bidhalik eyo di kefiri pelu nkan yen oro ti mo nka yo oro tani الشيخ صالح بن فوزان الفوزان أراني منقعي شو وانجي كو يوائك بي بوكباني كان نتباتي نقعي دا انق من كامي لي الله وبا جاوان نبي الله وبالله سبحانه وتعالى لنقعي أبو واقبا الله صد انقعيك بالله لدو انقعي يدفع الله سبحانه وتعالى أبو كولو انقعي أبا وانتيو سيب لوا كودا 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 en ti ba n se ru nkan ye yo di kefiri fa man talaffaza bil kufri kafara bugbo ni ke to ba soro kefiri lenu yo di kefiri illa ayakuna mukrahan afi to ba ye kun wa je npa so ni kan lo ya ko ko na to ba ye pa wada lo fi so yo di kefiri kama so ko serious illa ayakuna mukrahan afi to ba ye kun wa je npa ni a de ready fun yen la fi yokuru eri la man gbara le ko nse fenu gbogbo awon azar awon excuses ti sere agbe kale yen are rin fun ni ko je pa wa la nwa nitori fenu ti wa tori pa awon eyan wa ta fe gbe dajo yen ku lori won mo won nse ko nse be qala allah subhana allah ba allah subhana taala un so ninu suratul nahl aya 106 titi ni 107 106 at 107 Allah ba ni man kafara billahi min ba'di imani Allah ba ni gbogbo eni keni to ba se kefiri to ba di kefiri si Allah subhanahu wa ta'ala leyin igbagbo re seri sadru aya yi gaje ko yo wi pe eyan ma di kefiri ba'dal iman so muslimi to ni iman a le pe ni kefiri to ba di kini ta ba ri kufru lodo re Allah ba ni man kafara billah gbogbo eni yo wu to ba di kefiri pelu Allah subhanahu wa ta'ala ọkùnrin ló jẹ ni àbóbìnrin lárúbáwá ni àbélédè mi ọmọ kékeré ni tá a ti lẹ̀ sìn bọ̀ lọ́rùn àbágbàlagbà ẹni yòówù tó bá di kẹfẹ̀rí pẹ̀lú allah subhanahu wa ta'ala ẹni yòówù tó bá ṣe kẹfẹ̀rí pẹ̀lú allah subhanahu wa ta'ala min ba'di imanihi lẹ́yìn ìgbà tó ti ní imani tẹ́lẹ̀ sí allah subhanahu wa ta'ala àti gbogbo àwọn òpó ìgbàgbọ́ ọlọ́run bá ní yóò máa di kẹfẹ̀rí illa man ukriha afeni taba je npa nikan so allah subhanahu wa ta'ala nikan lo yo eni taba je npa kuro e ri pe olorun ba yo eni ti ba n sawada ti n se film ti n sere ti n sefe olorun ba yo ko nbibi ma gbo ye si film nikan ko da ko je pe won na o n sawada o n sefe nibi to joko si yen eh na lo ti n sefe o wa n soro kufuru pelu efe yen o di kefiri kama aso awon tan mu ise yen tan mu ni ise tọ́ wá fi ń ṣẹ̀fẹ̀ wọ́n fi kúfúrú ṣíṣe iṣẹ́ bọ́ wọ́n sọ di iṣẹ́ tọ́ fi ń ṣẹ̀fẹ̀ wọ́n wọn láwọn ń ṣe fíìmù ni àwọn ò ládìsọ́kà nǹkan yẹn àwọn ò gbá nínú àdìsọ́kà àwọn àwọn kan fi ń ṣe fíìmù láti kọ́ àwọn yẹn lẹ́kọ̀ọ́ ni naam bẹ́ẹ̀ ṣe fi ń ṣe kúfúrú náà bẹ́ẹ̀ ṣe fi ń ṣe fíìmù yẹn náà mushrikuna antum kafiruna antum Allah subhanahu wa ta'ala lam yakhliq ad-dunya abatha ana ba ni ke lo dali aye fere wa lam yakhluqna abathan wa lam yatrukna suda ana ba lo subhanahu wa ta'ala da wa ka wa shiri laye ko de fi wa le be ko da wa ko fi pa wa ti muhmalin kalon ka gbe wa kale ko fi pa wa ti laye pa wa na se ngba ta kin se ranko laye ko fun wa Ọlọ́run ba ni illa man ukriha ẹni tí ò ní di kẹfìrí tó bá ṣe kẹfìrí pẹ̀lú allah subhanahu wa ta'ala òun náà lẹ́ni tó bá yẹ kí wọ́n jẹ ń pa ni wà qalbuhu mutma'innun bil iman nígbà tí wọ́n jẹ ń pa yẹn imani ṣe kí ni imani rinlẹ̀ dáadáa ó fara balẹ̀ nínú ọkàn rẹ̀ kìí ṣe ẹni tán jẹ ń pa tóun náà tó padà wá dì í sọ́kàn bẹ́ẹ̀ wọ́n jẹ ń pa ìwọ náà padà wá gbà á wọlé nínú ọkàn rẹ̀ ìgbà tó ti lè fọkàn gbà á wọlé yẹn ó ti di kẹfìrí ṣùgbọ́n wọ́n jẹ́ ń pa ni o gbá wọlé nínú ọkàn ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu rẹ lẹ́ni tí wọ́n jẹ́ ń pa iṣẹ́ yẹn jáde látọ̀dọ̀ rẹ lẹ́ni tí wọ́n jẹ́ ń pa ṣùgbọ́n tá a bá wọnú ọkàn rẹ ò gbá nǹkan yẹn wọlé wọ́n kàn jẹ́ ń pa ni ó túmọ̀ sí pé
ta to le so pe so da di so kankan yi oro to so yi so di so kan abo di so kan ka to le gba pe a pe on ke fini agbodo wa di so kan re eni tan ba je npa ni ke se re ton a je npa to ba soro kufuru wa ni wa di so kan re lona ba le ka so pe illa man ukriha wa qalbuhu mutma'innun bil iman walakin man sharaha bil kufri sadra ona ba ni so gba eni to ba si pa o ba si pa ya igba ya re fun kufuru فعليه غضب من الله من الله ولهم عذاب عظيم فعليهم غضب من الله ولهم عذاب عظيم الله باني يدين الله با الله سبحانه وتعالى يما بلوري وان الله سبحانه وتعالى ما بيني ولوري الله سبحانه وتعالى ما بيني يما بيني ولوري ولهم عذاب عظيم يا تودي توبي يوجت ولاجو غير القيامه توريك ما شيغي ني وان سي بايا يغبا يا وان فو كفرو ني كيجي كما جاون با ذلك بانه مستحب الحياه الدنيا على الاخره الله ان با ني توجي كو برو فون باي ان توجي كو رو وان تورو تورو وان في ري باي لين تان سي غباغو تيله تيله ني اوان تان سي غباغو تورو وان في پادا وا جاسي بي بي كان سي پايا غبا يا وان فو كفرو ونا ني كي يستحب الحياه الدنيا على الاخره وان ني في ايي جو القيامه لو ايينا ني وان وا awa ni fi aye won gbe fi aye sokan ju fi al qiyamah lo wa anna allaha la yahdi al qawma al kafirin eri pe kilo lo ba ni ka fi pari aya yen ipe won ni kafiri ni fi ati pe daju aju allah subhanahu wa ta'ala kuni fona ma awon ijo kafiri awon ijo tan ti di kafiri allah ba le pe ni fona ma leyin imani won wa qala ta'ala allah ba to pe لا يتخذ المؤمنون الكافرين اولياء لا يتخذ المؤمنون الكافرين اولياء الله با ني awon olugbagbo ododo won o gbodo mu awon kinfiri lore alarashe won gbodo ma ran won lowo lori ese won won gbodo won ade gbodo ma ba won sore won gbodo ma won ade gbodo ma ni fe won lori ese won min dunil mu'minin kawafi awon olugbagbo ododo egbe won le kan wa lo yan awon kafiri lore olorun ba lawon muslimi gboro se bi awon olugbagbo ni gboro se be wa man yaf'al dhalik olorun ba ni en to ba wa se leyi ta ni e gboro se yen to ba se falisa min allahi fi shay olorun ba allah subhanahu wa ta'ala ni iru eni be olorun bo ma ri marara o ko le ni nkan kan se pelu allah subhanahu wa ta'ala ma koda ko ni nkan kan bo se ko kere to fi wa lodo allah subhanahu wa ta'ala ma to fi wa lori esin olorun ba allah subhanahu wa ta'ala ma illa an tattaqu minhum tuqa afi to ba ye pe e n gbe lulu awon kafiri yen won wa n je yin pa eyin na wa n tan won bi eni pe wa lori ilana won te de si lori ilana won te won je yin pa ni illa an tattaqu minhum tuqa so eleyin na aya yin na ikrawlu na sigiri lo na soro pa re aya to wa ninu suratu ali imran aya 28 woni hadha huwa al-mukrah woni eni to lawa ba le gelan soro yi pe illa an tattaqu minhum tuqah ona le ni ti won se kini eni to won je npa en je won je npa inti won fe ko ma so loro kafiri ya o nso ise ta fe ko ma se la ise kafiri ya o nse sugbon won je npa ni ko dinu okan re o ka bi se tuqah fun won فإذا تلفظ الإنسان بكلمة الكفر تمن يبا سورو كفري لنو وأجبر بأن يتلفظ بها وواجن با بكو سورو يعني أو يقتل أو يعذب ونتي يبا سو إنو كان وقع أبي كان في أجى فلا بأس أن يقول ما يتلخص به من الإكراه wọ́n ní kò sí aburú kí èèyàn sọrú ọ̀rọ̀ yẹn láti fi gba ara rẹ̀ lẹ̀ níbi ìjẹni nípa tí wọ́n jẹ ń pa yẹn máa tùmí náà ní qalbihi bil iman tó ń ti wípé ọkàn rẹ̀ imani gbọdọ̀ ṣe kí ni ó gbọdọ̀ fara balẹ̀ ó gbọdọ̀ sinlẹ̀ sínú ọkàn rẹ̀ imani yẹn gbọdọ̀ dúró síbẹ̀ kó sinlẹ̀ síbẹ̀ nínú ọkàn rẹ̀ وقد رخص الله في أن يتكلم بكلمات الكفر تخلصا من الإكراه وقلبه مطمئن بالإيمان دجاج الله سبحانه وتعالى تي فواني ديكون كي ينصر كفري لنو
láti fi kíni láti fi gbára rẹ̀ lẹ̀ níbi ìjẹni nípa tí wọ́n jẹ́ ń pa yẹn tó sì jẹ́ pé ọkàn ẹni tí ń sọ irú ọ̀rọ̀ yẹn ọkàn rẹ̀ ó ṣe kíni ó fara balẹ̀ ọkàn rẹ̀ rìnlẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ wà iná máa yàtọ̀lá fọ́dù bíi lìsáàni fákọ̀ ẹnu lásán nìkan yọ́kà tí máa jáde amal qalbu fala ahadu yastati'u an yatasarrafa fihi illa Allah ṣùgbọ́n ọkàn kò sẹ́ni tó lè darí tí ń bẹnu náà kàfí Allah subhanahu wa ta'ala nìkan ṣo tẹnu ẹnu wọn lè gbà tọwọ́ ẹnu wọn lè gbà wọn lè gbà tọkàn rẹ ẹni tó bá fẹ́ jẹ́ ń pa ó lè gba tẹnu rẹ ni ó lè gba nǹkan kan jáde lẹ́nu rẹ pẹ̀lú ìjẹni nípa ó lè gba nǹkan kan jáde látọ̀dọ̀ rẹ nínú iṣẹ́ pẹ̀lú ìjẹni nípa kò ní ṣe kí ni kò ní kápá láti sọ pé òun fẹ́ jẹ́ ó nípa nínú ọkàn rẹ ọmọ tí mẹ́mẹ́ tó bá sọ fún rẹ ni àbí tó bá ṣe hàn sọ ọlọ́run ọba lọ sùn káwọn àtàlẹ́ nìkan ló ní kápá láti darí ọkàn ládẹ̀ ti mọ tí bẹnu ọkàn ládẹ̀ ti ṣiṣẹ́ lórí ẹ̀ láti dájọ́ lórí ẹ̀ ọlọ́run ọba ní ilà man ukriha wa qalbuhu mutma'innu bil iman wani nazalat hadhihi al ayatu fi ammar ibn yasirin fi ammar ibn yasirin radiyallahu an ayata kai uso kale nitori ammar ibn yasirin ammar ibn yasir ikana wa sahaba nabi sallallahu alaihi wasallam ni Allah ba ko yonsi nitori ti ala fi so kale kana al mushrikuna yu'adhibunahu wa yukrihunahu ala an yasubba ar-rasul sallallahu alaihi wasallam lasiko ti sele yi sele awon elebo won fi aje ammar ibn yasir won den je nipa wipe ko bu oji si olorun ba allah subhanahu wa ta'ala fatalaffaza bi kalamin fihi masabbatun lir-rasul sallallahu alaihi wasallam yuridu takhallusa min al-kuffar fatalaffaza bi kalamin fihi masabbatun lir-rasul sallallahu alaihi wasallam yúrídù tàkọlù sọ mìíràn kùfẹ́ọ̀ ló bá sọ ọ̀rọ̀ jáde lẹ́nu ọ̀rọ̀ yìí ìbú ànẹ́bì sọlọ́lá ṣàlám wà nínú ẹ̀ ẹ̀gbọ́n fẹ́ kó bú ànẹ́bì náà ni ọwá bú ànẹ́bì sọlọ́lá ṣàlám ó wá sọ̀rọ̀ ìbú sí ànẹ́bì sọlọ́lá ṣàlám yúrídù tàkọlù sọ mìíràn kùfẹ́ọ̀ èròǹgbà rẹ̀ tó fi sọ̀rọ̀ yẹn ni kó fẹ́ fi bọ́ lọ́wọ́ àwọn kẹfẹ́rẹ́ ni wàlám yà kò fi qalbihi bughdun li rasulillahi sallallahu alaihi wasallam wàlám yà kò fi qalbihi bughdun li rasulillahi sallallahu alaihi wasallam ṣùgbọ́n kò sí ìkórira nínú ọkàn rẹ̀ fún ànábì òjì sí ọlọ́run ọba lọ́sùn fáńtà rẹ̀ ó kàn sọ̀rọ̀ yẹn jáde láti fi lè mórí bọ́ láti fi lè jàjàbọ́ lọ́wọ́ àwọn kẹfẹ́rí ni kò sí ìkórira fún ànábì òjì sí ọlọ́run ọba lọ́sùn fáńtà rẹ̀ nínú ọkàn rẹ̀ wàlá kàrọ̀ hiyatan lè dín ní islam bẹ́ẹ̀ ni kò ní ìkórira fẹ́sí islam nínú ọkàn rẹ̀ balhuwa mutma'innu bil iman kàkà bẹ́ẹ̀ imani ṣe kí ni imani dúore nínú ọkàn rẹ̀ ni falamma qala maqalatahu jaa najiman ila rasuli sallallahu alaihi wasallam wa dhakara lahu ma waqa'a ìgbà tó wá sọ̀rọ̀ tí wọ́n ní kó sọ yẹn tó sọ tán tí wọ́n filẹ̀ pípẹ́ ẹ̀hẹ́n ìgbàdá àwọn fẹ́ náà nìyẹn àwọn fẹ́ kó ṣe kẹfìrí sí ànábì sọlọ́lá sọlọ́m náà ni àwọn fẹ́ kó bú ànábì sọlọ́lá sọlọ́m náà ni torí kọ́mọ̀ pé tíyẹ̀bá ti bú ànábì yẹn ti di kẹfìrí kó fúrù ní kí ẹ̀ bú ànábì sọlọ́lá sọlọ́m àwọn ẹlẹ́bọ̀ gẹ́gbọ́ yẹn yí àwọn kẹfìrí gbọ́ yí pé gbogbo ẹnikẹ́ni tó bá ti bú ànábì o ó ti ṣe kẹfìrí sí ànábì sọlọ́lá sọlọ́m ni ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí láyé òde òní àwọn gbọ́ yí àbí. Naam ìgbà tó sọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tán fẹ́ kó sọ yẹn báyìí fẹ́ kó bú ànábì yẹn ìgbà tó bú ànábì tán wọ́n filẹ̀ ó wá bá ànábì sọ̀rọ̀ lọ́wọ́ sẹ́lẹ̀m lẹ́ni tí ń kábàámà wà bẹ́ẹ̀ kẹrọ lẹ́hùn máa wá kọ́ à ó wá sọ tó ṣẹlẹ̀ fún ànábì sọ̀rọ̀ lọ́wọ́ sẹ́lẹ̀m kọ́ọ̀l òjíṣẹ́ lọ́ba sọ pé kéyìn fàtẹ́ jù lọ kọ́lì bàk ìgbà tó ń sọ̀rọ̀ yẹn báwo ló ṣe rí ọkàn rẹ̀ ńgbà yẹn kọ́ọ̀l ó sọ pé àjídùhù mọ̀tùmọ̀ iná bí ìmán à mo rí pé ọkàn mi ìgbàgbọ́ ó rinlẹ̀ ń bẹ̀ gidi gan ni o mo rí pé nǹkan yẹn kódà kò tí ẹ ráàyè kò ráàyè inú ọkàn mi rárá ó kàn jáde lẹ́nu mi lásán ni kí n fi níbi bọ́rọ̀ wọn kọ́ọ̀l ànábì sọ pé ìnàádú fáìlùd ìnàádú fáìlùd tẹ́bá tó padà wá bí kó tó sọrú ẹ̀ ńgbà mí tó sọ ó kó sí nǹkankan tọ́ wọn bá tó padà tẹ́ ọ tani ẹ̀ hẹ́n tó irú tó sọ lọ́jọ́ kìíní àníyẹn tó mi sọ ànábì ni tó sọ so eléyìí báyìí gbogbo àwọn ẹ̀rí
ẹni tó ń sọ̀rọ̀ nípa ìṣe kèfèrí pẹ̀lú ọ̀rọ̀ ni. Hadith ta mọ́ wáyìí, afọ́wà bin Jarir at-Tabari, wọ́n mú wá nínú tafsir wọn nígbà tán sàlàyé aya yìí. Afọ́wà bin Abi Hatim, àwọn náà mú wá nínú Ad-Durrul Manthur, Ad-Durrul Al-Manthur, wọ́n mú wá nínú ẹ̀ ní Volume 5, page 170, títí dé 171. So afọ́wà Al-Hafiz ibn Hajar, àwọn náà sì takhrijú ẹ̀ nínú Fathul Bari ní Volume 12, ní page 327. So afa hadith yi na ari lodo afa wa al-Bayhaqi ati Ibn al-Munzir ati al-Fakihi ati afa wa Abd ibn Humayd. So ari lodo ti wana ati bebe la to la suko wa a eja du si bibi to ri pe won ti pari ar-riddatu bil qawl bí a ṣe ń jáde kúrò ní islam pẹ̀lú ọ̀rọ̀ àdẹ̀tí gbọ́yà bí ọ wá kú alkufuru bil i'tiqad awi riddatu bil i'tiqad báwo ni a ṣe máa ń jáde kúrò ní islam báwo ni a ṣe máa ń dìkẹ̀ fèrí pẹ̀lú àdìsọ́kà. So ṣàǹpé usulu ridda usulu anwa'i ridda mẹ́rin la pé mẹ́rin àti tírítà lákọ̀ọ́kọ́ ar-riddatu bil qawl àti sàlàyé rẹ̀ àbí sọwọ́kù ar-riddatu bil i'tiqad àti ar-riddatu bil fi'l àti ar-riddatu bil shakk oku mẹ́tẹ̀ta. So inshallah kareem àwọn mẹ́tẹ̀ta yẹn náà a máa gbọ́ àlàyé lórí ẹ̀. Ẹni tó lè máa sàlàyé fún wa òun ni àfáwà gbà Salih ibn Fawzan al-Fawzan àwọn kan máa ka àdèmọ̀ tu àbí. So káwọn yẹn lè bá wọn yí pé gbogbo àwọn nǹkan táwọn ń pè pè sí àwọn nǹkan táwọn àfáà sunna wà lórí ẹ̀ ni. Àwọn nǹkan tí àwọn àfáà sunna tán wà lórí ẹ̀ ni. So kò ṣe pé látọ̀dọ̀ ara tiwa làwa ti mú wa àwọn kan tá fún yín ní tíra tẹ́ ti ká tẹ́yìnú nínú àwọn tíra yẹn tẹ́dẹ̀ bá bẹ̀ pé á bá ṣe sọ pé wà bẹ́ẹ̀ náà lórí bẹ́ẹ̀ náà làwọn náà ṣe bá bẹ̀. So ẹ nìyẹn kò yóò fi hàn lọ́kàn balẹ̀ gan àga tá ń sọ o kò ń ṣe ìfẹ́ inú la fi ń sọ in tó ní tíra ni in tá a lè gbà lọ́dọ̀ àwọn àfa sunna tá a gba sunna yìí látọ̀dọ̀ wọn ni in tá a gbà nìyẹn. Látọ̀dọ̀ àwọn afá sunna yìí tí gbogbo àwọn afá sunna dẹ̀ wà lórí ẹ̀ nìyẹn àbí náà fi sọ pé ẹni tó bá sọ nǹkan míì tó yàtọ̀ sílé báyìí murjiatu al-asr inú wọn láṣẹ kíni bẹ̀lá sí wọn bẹ̀lá lẹ̀ mọ́ àwọn murjiatu al-asr àwọn náà máa ń sọ yìí pé èyàn lè di kẹfìrí pẹ̀lú ọ̀rọ̀ àfìgbà tó bá tó ládìí sọ́kàn nítorí sọ yẹn nítorí di kẹfìrí àbí lọ́dọ̀ àdó sunna àwọn gbà pé èyàn lè di kẹfìrí pẹ̀lú ọ̀rọ̀ láì ládìí sọ́kàn rẹ̀ gan. Ẹni tá máa bèrè àdìsọ́kà pé sí òdì àdìsọ́kà lẹ́ni tá bá jẹ́ ń pa tó fi sọ̀rọ̀ kẹfìrí lẹ́nu àbí. So irú yẹn ni ká tó lè sọ pé ó di kẹfìrí á bèrè pé sí òdì àdìsọ́kà rẹ̀ dáadáa fi sọ yí pé kẹ́yìnfà tẹ́jì ìdù kọlbàk ṣẹ̀wọ́n àbí náà béèrè ọkàn lọ́wọ́ àmọ́rù yá sí ìgbà tán jẹ́ ń pa àbí. So táwa náà bá gbọ́ pé yẹn sọ̀rọ̀ kan ọ̀rọ̀ kúfùrù ni ó wá ní wọ́n jẹ́ òun pa ni á bèrè pé kẹ́yìnfà tẹ́jì ìdù kọlbàk kẹ́yìnfà tẹ́jì ìdù kọlbàk báwo ló ṣe rí ọkàn rẹ sí ìgbà tó fi sọ. Tó bá sọ pé ọkàn òun ìmánì rẹ lẹ́ ń bẹ̀ dáadáa mú kẹ́ sọ̀rọ̀ yẹn lẹ́nu ni á sọ yín pé kí ni in tó ń ṣe yẹn ọlọ́run bá lè kí láti fojú fò fún ẹ a ní pè ọ́ ní kẹ́fìrí pẹ̀lú ẹ ṣùgbọ́n ara èmi fi ń ṣàwádà ni àní gbà lọ́wọ́ rẹ̀ so àti bẹ́ẹ̀ lọ iná ọ̀rọ̀ wí tó yẹ sí pé kò wọlé tábìfẹ̀ṣẹ̀ríà. Tó bá sọ pálá ìmọ̀ kan ní ọ́ a lè wú fún ẹ pé ṣé nǹkan tí o sọ yìí ṣé nǹkan tí a máa ń fún ẹ ní excuse àìmọ̀ kan lé lórí ni. Tábá rí pé a lóòótọ́ ọlọ́run bá rí kíládé ká fún yẹn lẹ́skíwùsì pé aláìmọ̀ kan lé lórí ààbẹ̀ ṣe kíni ààbẹ̀ wá excuse yẹn ààbẹ̀ gbá wọlé. Tábá rí pé n tó ń sọ pé aláìmọ̀ kan ní ọ lé lórí yìí tó bá rí pé n tọ́lọ̀ bá rí kíláwù ní ká wu àìmọ̀ kan láàrẹ ni tó bá sọ ni àní gbà lọ́wọ́ àdẹ̀mọ́ fún alápẹ̀lú ìyẹn ẹni tó bá bú àlọ́ subhanahu wa ta'ala tó bá pàdé àìmọ̀ kan lóhun àní gbà lọ́wọ́ tí ẹ bá bú ànábì sọlá ọsàlámì sí tọ́wọ́ lára àìmọ̀ kan lóhun ọmọ pípọ̀ dáa kí ẹ bú ànábì sọlá ọsàlámì àní gbà lọ́wọ́ torí pé aṣílán tẹ́lẹ̀ èébú gbé ṣe ń tó dá wọ́n kan ò sì lè gbà kẹ́nìkan bú bàbá rẹ̀ sìn àbí kẹ́nìkan bú ìyá rẹ̀ sìn kọ́ á lóhun ọmọ pé kò dáa kí ìyẹ bú abọ́ bàbá a sọ pé pàtó bá mi kọ̀dá ò ṣe bú ìyá tiẹ̀ tó ṣe pé ìyá ló bú ọwọ́ lọ́mọ bí kọ̀dá
so o ma be ko da pe yin buyo ya sugbon mo pe yin ko da ki yin mo buya ti yin abi so ani gba yin lo so ati be be lo so ki Allah subhanahu wa ta'ala ko rahu ki ise da da fun wa na wa an so fa za ko ba ka na Now, only as a large amount to machine we take our theater. And so it be Bubani Kennedy Batty Sherry and Bob, the Mutiata, Elebona New Majet. Bubani Kennedy Batty Sherry Kufu, the Mutiata, Kifirina New Majet. Or a queer of his sherry Ganka, so he was beginning. Your holiness is loud. One Batty, a liberty, a daring level. I want to one or one over the feeling creation. I want to ask me one hour a lady lower, time with lady it a funeral. Ta fi rowo ni di ise aburu to nse yi ta fi nse so wa ni bi awon to sp awon na ra kise ti won wo o sin gbadun abi won ra kise ti won de wo won de gbadun so won wo ere ebo won wo ere kufuru abi idajo ti won oni pe to ba ye pe won yonu si nkan yen ba se wo won yonu si won sin gbadun ebe won di ke feri pelu won so won wa pe won ayonu si awon na mo pe a aburu la won people yin se sugbon yin fe nu won nitori ere ti won fe wo na ka fin wo ta bi ore won ni a lo to awon na gba pe ton se yi o da se pe iye le ma wo film gan to no si gba pe a se lagbaja yi abi je ti di ke feri pelu koda mo gbo yin gbe nteni yin se yi koda bi so pe won se re ku fun o na se yo film wo a ni pe ru eni be ni keferi tori pe ko yonu si nkan ya won na se be ko da sugbon yi fe nu re ohun lo se kini ohun lo ma mu wo ife nu re ti oro ma kini ya ti shetan ti tan so lo je ko ma wo so a ni so po di keferi so ba so pe ah eni yi na ni aburu la la ni se mu nkaru la ohun na ni se ese nla lu de nda abi mo pe ti ri yato laarin awon mejeji sugbon eni tohun naa ri pe a kilo aburu nbe won de to fun lẹri oni ẹja ara aburu nbe yi bẹrẹ ni alakatakiti ni wahala yi ma n pọjari koda mo gbadun ẹ gan mo gbadun ẹ to ba ti n sere babalawo bayi koda awon mama se gan ti ba n sere abija bayi abi kini kan bayi so kọlọ ba lọ sọwọ alakọlọ nkọ sanu baba ti mo daruko won si yẹ pe mo daruko baba kan abija baba yẹn gbajumọ gan pẹlu iru awon eniyan ọlọrun mọṣẹ ba wa fọnà mọ bàbá yẹn torí bàbá yẹn orúkọ mùsùlùmí ni wọn jẹ tajuddin kódà wọn ti lọ sí hajj àbí so bàbá yẹn lè má mọ pé nǹkan táwọn ṣe yẹn ò dá àtàwọn tó wọn rí bẹẹ naam ọlọrun bàbá mọṣẹ bá fọnà mọ wọn o so má jẹ kí ajé amú tí wọn wá káàkiri má jẹ kó ba kí á máa wọn jẹ torí pé wọn gbọdọ kú lórí gbogbo àwọn ìsẹmí yẹn àgbàlagbà sì ti dé àbí àwọn tí ò tó wọn gan nínú eré gan wọn ti lọ àwọn tó tún jákẹgbẹ wọn náà wọn ti lọ bẹẹ làwọn tó jù wọn lọ náà bẹẹ náà nínú ayé náà àbí so àbẹlẹ wọn bàbá subhanahu wa ta'ala kí bàbá yẹn àtàwọn tí wọn rí bẹẹ tí wọn jẹ mùsùlùmí tí wọn rí bẹẹ àbẹlẹ wọn kọjá kọlọrun jẹ ká kú síbẹ bẹẹ ni àbẹlẹ wọn fáwọn tí yìí ṣe mùsùlùmí gan táwọn náà rí bẹẹ náà àbẹlẹ wọn káwọn náà kú síbẹ àbí táwọn bẹẹ náà bàbá subhanahu wa ta'ala fún wọn náà ni pé kọlọrun jẹ kí wọn lóde ni kó sì jẹ ká lè tẹlé so kọlọrun jẹ ká lóde ni kó jẹ ká lè tẹlé kọmọ tẹlé fẹnu torí pé tọ́ba ní káwọn oúnjẹ táwọn rí ń bẹ àtọwọ́ táwọn rí ń bẹ wọn ní fẹ́ filẹ̀ báwo bí àbí táwọn dàgbà dé ní táwọn máa ṣe táwọn ti ń ṣe látọrọ àárọ̀ ọjọ́ ayé àwọn náà ni ọjọ́ àárọ̀ ọjọ́ àwọn ní táwọn ti ṣe tí gbogbo ayé fi mọ àwọn náà ni táwọn fi lókìkí táwọn adàgbà yìí ní ti tẹ́lẹ̀ káwọn filẹ̀ ń ṣe kí ni káwọn máa jẹ sọ pé gbogbo nǹkan ìṣe tọ́ọ̀nù ló ń tẹ̀yàn bẹ́yẹn èṣù ló ń tẹ̀yàn tí wọ́n máa fi ronú bẹ́yẹn sọ mùsùlùmí ò gbọdọ̀ ronú bẹ́yẹn ọlọ́run bá lọ́ọ̀sùn máa tó dá wa ó ti kọ́ńtà jẹ mọ́ wa
se ba won mi na se nkan mi olorun ba le kan fun won ni to je na ke se be ni kan lo je wa o je wa nbo mi na ta ba de tuba ta fi nkan ye le tori ta Allah subhanahu wa ta'ala adin wa Allah subhanahu wa ta'ala ni pe man taraka shay'an lillah awadha Allahu khayran minhu en to ba fi nkan kan le tori ta Allah subhanahu wa ta'ala in to lo fi paro fun in to lo reji to fi le yen lo ni so olorun ba le kan fun fun ma gbogbo awon ti won tedi siru awon kan yi àtàwọn tó ń wò náà tó ń fowó ara wọn wò tó ń fowó ara wọn gbà tó rẹ̀yìn náà lè ń promote wọn tẹ́ ẹ̀ bá ti wò ó mọ́ tẹ́ ẹ̀ sì fún yín gbà mọ́ àwọn náà ò ní roúnjẹ ń bẹ̀ mọ́ yóò kúta àbí tó bá sì ti kúta àwọn náà lè wà gan méje ọlá pé àwọn náà roúnjẹ ń bẹ̀ náà fi ń tẹra mọ́ wọn rówó ń bẹ̀ náà fi ń tẹra mọ́ kò dẹ̀ sẹ́ni tó yẹ ká máa rówó ń bẹ̀ tí ìbáṣẹ yìí tẹ́ ń wò èyí tẹ́ ń rà á pé báyìí sì ṣùgbọ́n àwọn akúṣà náà wà hádà ọmọ àyàdẹ̀ ṣẹjá parí ẹ̀ pẹ̀lú update. Naam omo ya wa Adebayo Kafayat ti an gbo fun nani omo ya wa tan gbo fun nani so atun fe fi asko yin ran wa leti ba se mo ran wa leti so lori pe omo yi ona wa si je to mo ye jo fi pe nti anebo kata si for my eye so my eye ni se ngba treatment lo bo sarai fun wa nínú ọ̀rọ̀ tí a sọ gbẹ̀yìn nínú update yìí pé àwọn doctor wọn recommend pé ọmọ ìyá ìyá ni ẹ̀mẹta lọ́sẹ̀ ẹ̀mẹta lọ́sẹ̀ lọ́yẹ̀kọ́mọ̀ ṣe dialysis ẹ̀mẹta lọ́sẹ̀ alhamdulillah dialysis yẹn sì wọ́n ti padà dínkù sí 70,000 naira lẹ́yìn bíi ju 200,000 bíi ẹ̀mẹjì wọ́n padà dínkù sí 70,000 naira ẹ̀tẹ́ ìbá 70,000 lẹ́ẹ̀mẹ́ta gba ọkùnrin 210,000 ló jẹ́ ṣùgbọ́n dẹ̀ recommend pé condition ni yìí o dialysis yẹn ẹ̀mẹ́ta ayọ̀ kó lọ ṣe lọ́sẹ̀ so tàbá fi yẹ kún tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wà náà mọ̀ pé owó ti dìbò wáyé so ọlọ́run bá lọ́sọ̀ máa tọ́lá náà rẹ̀ ni àwọn ọmọ ìyá yìí ní lẹ́yìn náà àwọn ọmọ ìyá wọn tọ́lọ́run bá lọ́sọ̀ káàmà tá lábẹ́ tọ́nà bá dégbé jẹ káwa náà gba aládá látara wọn tíjẹ káwa náà ṣoríire látara ọmọ ìyá yìí tíjẹ káwa náà ṣiṣẹ àlìjẹnà pẹlú owó wa látara ọmọ ìyá yìí so nítorí ìdí èyí à ń rọ gbogbo ẹyin jama wa gbogbo ẹyin mùsùlùmí káàkiri gbogbo aláyé gbogbo ẹyin tẹ láǹfààní àti gbọ wa ẹyin tẹ láǹfààní àti wò wa àtẹyin tẹ padà máa gbọ wa tẹtù padà máa wò wa náà so kàwọn ọ̀yá yìí lọ gbogbo owó tó kù ní account fún ọ̀yá yìí nìsín owó tó kù ní account fún mi náà ni kò ju bá bí around 70-75 kò ju bí 75 lọ nínú 75 yẹn sì wọ́n ti pè mí rọ̀ láìpẹ́ ká tó sẹ́ẹ̀dì 20 kan inshallah tó bá ti parí sí lọ́la pé mo wà níbi tó tight nígbà tó pè mí yẹn lọ́wọ́ ti parí sí àtún sẹ́ni 20 rẹ̀ sí wọn wọ́n tún sáré fẹ́ lò náà so yóò máa kó láti 55 rẹ̀ so ní ẹni kò tiẹ̀ ti ká owó dialysis tá à ń sọ igi so nítorí ẹ̀ à ń rọ àwọn ọmọ ìyá ẹ dákun ẹ jẹ́ ká máa dá sí torí ta lọ́sọ̀ káà tààlà so kíní yẹn ti lọlẹ̀ ga owó yẹn ti lọlẹ̀ ga so kọ́ lọ́mọ ìyá kó gbà lẹ́sẹ̀ fún wọn láti ọ̀sọ́rọ̀ ọba lọ sọ̀hánà tààlà àwọn ọ̀nà àtàwọn ìwé fún wọn ṣe sí 66-41-15-93-82 66-41-15-93-82 ṣe láti tẹ̀ sí morning point orúkọ tí gbogbo afọ onídjá ní sàràfíà mosk ṣe láti pẹ̀lú kájú nǹkan tó ní ìtumọ̀ síbẹ̀ ọlọ́ba àdékédé ń gbà lẹ́sẹ̀ náà wà kò ní dùn aládàrẹ láyé tàtẹyàmù yóò sì yé kí a fi orí àti ìdùnnú yóò jẹ ká fi gbà láyé àti ní àtẹyàmù kò ní jẹ ká fi àbúrò gbà ó láti fún sọlọ ọbọlọ sùhánà tààlà láti wà lọrọ àìlẹ sùhánà kẹlọ àwọn mohamedic ṣẹlá ìlàhà ilẹ àti asẹfọkàtúbìrìkì wàsálàmù àlékún ọlọpàá tó lọrọ kẹtù.